Be as a lecturer and revivalist for tonight. My able evangelist, my able brother in the Lord and brother, right? Hallelujah. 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 Brother, you wouldn't want me to, let me just call him my brother Bolaji Ademola from CCC International Headquarters. Jehovah, Jésus Christ, Michael, ọkàn wa ń ṣàfẹ́rí rẹ̀. Ìrẹ́ tó wà fún wa láti èṣí, àdúpẹ́ ní ọwọ́ rẹ̀. Farahàn láàrin wa. Àmín Jésù. Jẹ́ kí agbára rẹ kó dàpọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ. Àmín Jésù. Kí ìfihàn ẹ̀rí rẹ kó dímọ̀nù ayé wa. Àmín. Kí wíwá wa síwájú rẹ fún ìbádásí látòkè wá lónìí kò ní ìtumọ̀. Àmín Jésù. Dásí ọ̀rọ̀ ayé wa. Àmín. Gbọ́ ìgbé wa bàbá. Àmín. Lórúkọ Jésù lọ wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àdúrà tí Olúwa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tirẹ̀ ní ká ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lójoojúmọ́ lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dárí àwọn tó ṣẹ̀ wá. Má fọ̀ wá sí ìbẹ̀rù, gbà wá lọ́wọ́ ìbílísì. Nítorí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé. Àmín. Méje fún Jésù.
Hallelujah, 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 hallelujah. Ẹ jẹ́ ká jókòó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Ẹni tó yọ̀ǹda ìyè fún wa lọ́tùn. Ẹni tó wù láti wí pé a ó wà láàyè bí ẹni tó dá sí. We thank God for keeping us alive till now. Ìfẹ́ Jésù nìkan la fi wà láyé. It's only by His grace we are still living. A ti kọ orin púpọ̀. We've sang a lot of songs. Púpọ̀ nú ẹ̀ kò ní ìtumọ̀ tó tóbi náà lọ títí. And many of it doesn't have too much meaning. Mo máa ń ṣàlàyé fún wa pé bí a bá ń kọrin fún Ọlọ́run ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ni. I do tell us that while we are singing unto the Lord, let's know that we are singing to the Most High God. À ń kọrin kan lẹ́ẹ̀kan yẹn mo rẹ́rìn. There was a hymn rendered. Nígbà tá à ń kọrin náà, wọ́n ń bá mi sọ̀rọ̀ níbi tí mo jókòó sí. And while the hymn was being rendered, it was being ministered to from heaven above. Nígbà tẹ́ ẹ sọ pé torí ìgbéraga lọ́wọ́ bàbá òní kò sí, mo dúpẹ́ mo fi ní f'Olúwa. Meaning they did not buy a casket for my sake. I thank the Lord. Bí ìfẹ́ Ọlọ́run bá wà láyé ẹ̀, wọ́n ò ní ra pósí nítorí tiẹ̀. If the love of God is upon your life, no one will buy a casket because of you. Ẹni tó fẹ́ ṣe é kò ní ra pósí yóò lọ bá kápẹ́ntà kó bá nǹkan kékeré kankan fi ṣiṣẹ́ ní kì í ṣe pósí ní fẹ́ràn. The person that will buy a copy because of you will not do. Ẹni tó fẹ́ yọ ayé ẹ lẹ́nu kò nílò pósí. The person that wants to destroy your life will never look for coffin. A kọ pé kí là ń pè wọ́n àwọn kápẹ́ntà tó ń kọ́lé bá mi kan o torí báyìí mo fẹ́ fi ṣiṣẹ́. He will just employ a carpenter to make a small box that looks like a coffin for him to destroy your life. Ṣùgbọ́n ṣọ̀wọ́ pé Yorùbá ń pòwe méjì kan ìkan ní ọ̀nà kan wọ ọjà ní tẹ́lọ̀ fi ń tẹ̀kọ̀. There's a Yoruba adage that says that there are so many businesses on many channels to the market into business. There are so many ways into a business, and that's why a fashion designer will add another to his business. Bí bàbá ní pósí bá ń ta ìrẹsì, ṣé ò ní ra ìrẹsì tó bá pa ẹni? Even if a man that makes coffin sells rice, won't you buy from him when you're hungry? O ti mọ̀ pé orí yẹn ìṣẹ̀lẹ̀ ti kọrin kan fún ọpẹ́. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ ló tọ́ mi sọ̀nà. Ọ̀pọ̀ wà láyé ṣùgbọ́n a ò ní fọ̀nà hàn yóò wà láyé nínú ìnira. Ẹni tó máa ṣọpẹ́ lẹni tá a fọ̀nà hàn kó lè mọ̀ ṣe. Many are living, but they don't know the true way, and that's why they are living in pain. But that person that has been shown the right way will live in freedom and Méjì peace. ní iṣẹ́ Ọlọ́run, èmi ni mo kọ́ ẹ fún èrè, èmi ni mo tọ́ ọ lọ́nà tí wàá tọ̀. Bí mo bá kọ́ ẹ láti jèrè, bí mi ò bá fọ̀nà tó máa tọ̀ hàn ẹ́, ó ti mọ̀ pé ọ̀nà àti jèrè yóò wà nira. There are two ways unto the Lord. It taught us the way to salvation that we might gain for his sake. And if he did not do, that person will walk in life in vain. Mo sọ pé akọ́kọ́ kọ́ ẹ, èmi ni mo kọ́ ẹ láti jèrè. It will teach you to make profit. Èmi náà ni mo wá tọ́ ẹ lọ́nà tí wàá tọ̀. Then it'll also teach you, lead you to the way, to the right way to make profit. Ẹni tá a tọ́ lọ́nà ló mọ̀nà rìn. That person that has been led by the way will walk rightly.
ẹni tá ò tọ́ lọ́nà dandan ni kó ṣì ọ̀nà. And that person that was not taught will be misled. ṣẹ́sì mọ̀ pé ìṣẹ̀lẹ̀ sọ pé mo ti ṣìnà mo ti sọnù ṣé ó ti yé yín ẹni tó bá ti ṣìnà á ṣe kí ni á sọnù. One that goes astray will be missing. ohun tẹ́ ń sọ nínú ìkórè yìí ni ìbádásí látòkè. What we are talking about in this harvest is divine intervention. ọ̀pọ̀ la rí ọ̀rọ̀ ẹ̀ ṣùgbọ́n ò dá sí. Many people's prayer goes to heaven but are not being answered. ọ̀pọ̀ ní ètò ayé wọn yẹ fún ìbádásí ṣùgbọ́n wọ́n ń tọ ohun tí ò sọnù kiri wọ́n ń tọ ohun tí ò lógo lẹ́yìn wọ́n ń tọ asán lẹ́yìn kò jẹ́ k'Ọlọ́run dá sí. Many are supposed to be answered, but they followed after the lust of life, and so they had nothing to gain from God. ẹ jẹ́ ká fiyèsí àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ wọ̀nyí kí ìrìn àjò wa kó lè túbọ̀ ní ìtumọ̀. Let's listen to the voice of God that our life may be meaningful. kọ́rọ̀ tó di pé bá mi dá sí ìwọ náà ti yẹ kó níbi tó yẹ kó wà. Before you want an intercession in your life's matter, it means you've derailed from the right path. nítorí láti àtètèkọ́ṣe Genesis orí kìíní ẹsẹ̀ tó kẹ́yìn Ọlọ́run dá ohun gbogbo ó rí ohun gbogbo tó dá ó rí pé dáradára. From beginning, the Lord made everything ẹsẹ̀ tó kẹ́yìn Genesis. and looked at everything He created. He said, "They are all good." Ọlọ́run sì rí ohun gbogbo tí ó dá. Ọlọ́run rí ohun gbogbo tó dá. Sì kíyèsí dáradára ni. Ọlọ́run kì í ṣe ẹni tó kàn ń ṣiṣẹ́ láì kíyèsí iṣẹ́ tó ń ṣe. God does not walk and not check what He has done. níjọ́ tó dá ẹ ó padà wòwò kí ni mo dá yìí ǹjẹ́ ó dọ́gba ó ṣe bẹ́ẹ̀ ó filẹ̀ ó dọ́gba ó ní kó máa lọ. The day He created you, He looked at you and said, "This thing I created, is it good? Okay, go." owó ìní ó dá ó mọ̀ọ́mọ̀ má dá pé ó wá dá sílẹ̀ bẹ́ẹ̀ nítorí tó ní nǹkan kan tó fẹ́ fi ṣe ní òwe ní ìrìn àjò ẹ̀ lọ́la. He created some incomplete for a reason. ó fẹ́ fi ṣe ògo kan lọ́la. He wants to make a glory out of that which He made incomplete nínú tomorrow. ní Jésù pàdé ńgbà tó anújọ́ lórí karùn-ún tó wípé ǹjẹ́ ta ló ṣẹ̀ tàbí eléyìí ní àfọ́jú. He met one in the book of John and said, "Who was it that sinned that this man was born blind?" orí karùn-ún látẹsẹ̀ kìíní sí kẹrin. Lẹ́yìn nǹkan wọ̀nyí àjọ àwọn Júù kan lọ àjọ kọ́kọ́ Jésù ti jókòó lọ sí Jerusalem ó gòkè lọ sí Jerusalem. adágún omi kan sì wà ní Jerusalem bẹ́ẹ̀ni létí bodè àgùntàn bẹ́ẹ̀ni. tí à ń pè ní Bẹ́ṣẹ́bà. jẹ́ kí n fi yẹn sílẹ̀ ìyẹn ti pẹ́ díẹ̀ lọ sí orí kẹsàn-án. lọ́gán orí kẹsàn-án John. bí ó sì ti ń kọjá lọ bí ó ti ń kọjá ó rí ọkùnrin kan tí ó fọ́jú ó rí ọkùnrin kan tó fọ́jú. láti ìgbà ìbí rẹ̀ wá. ẹni tó dá wọn dáradára ó dá èyí ní afọ́jú ìtumọ̀ ní pé láti ìbí wá a ò fún ní ẹyinjú ṣùgbọ́n a ṣe ihò ojú síbẹ̀. Jésù àdé aláìlọ́pọlọ ńgbà tó bá gbé lajú ẹ gbọ́ ihò ojú tí kò ní ojú ṣọ́mọ ríran ni kò lè rí. Jésù wá wí pé ká. àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bí léèrè pé. wọ́n wá ní Jésù wí pé. Olùkọ́ni. jọ̀ọ́ sọ fún wa. ta ni dẹ́ṣẹ̀. ta ló lẹ́ṣẹ̀. ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀. tàbí àwọn òbí ẹ̀. tí a fi bí i ní afọ́jú. tàbí ní afọ́jú. Jésù dáhùn pé. Jésù wí pé. kì í ṣe nítorí tí ọkùnrin yìí dẹ́ṣẹ̀. kì í ṣe nítorí ẹ̀ṣẹ̀. tàbí àwọn òbí rẹ̀. tàbí àwọn òbí ẹ̀. ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. àní iṣẹ́ Ọlọ́run lára rẹ̀ ó nílò ìbádásí. The man that was born blind needs an intercession.
lára rẹ̀ Jésù wá wí pé èyí tá a ṣe nígbà tí à ń dá ayé èmi àti bàbá nígbà tá à ń dá ayé amọ̀ la fi ṣe ohun gbogbo ó kutọ́ sí amọ̀ ó fi ẹyin júùsì àkọ́kọ́ ó ṣe amọ̀ míì ó fi ẹyin júùsì òkejì ó wá wí pé lọ wẹ̀ ẹ̀rí nígbà tó sì wẹ̀ ìwé mọ́ sọ pé ó ṣe kí ni wọ́n sọ pé ó mọ̀ wọ́n ó yá lọ sẹ́sẹ̀ kẹsàn-án kí ló ṣẹlẹ̀ mẹ́. wọ́n sì wí pé òun ni. wọ́n ẹsẹ̀ kẹfà. nígbà tí ó sì wí bẹ́ẹ̀ tán. nígbà tó bẹ́ẹ̀ tán. ó tutọ́ sílẹ̀. ó tutọ́ sílẹ̀. ó sì fi itọ́ náà ṣe amọ̀. ó fi itọ́ sí amọ̀. ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà. ó fi ojú afọ́jú náà. ó sì fún pé ó wí pé lọ wẹ̀ nínú adágún Sílóámù ìtumọ̀ èyí tí ń jẹ́ ràn lọ nítorí náà ó gba ọ̀nà rẹ̀ lọ ó wẹ̀ ó sì dé ó ríran ó ríran. ṣé kí wọ́n sọ pé ó mọ́ wọ́n ló ṣe kí ni. ó ríran. nítorí ta ti dá ẹyin jú iṣẹ́ Olúwa tí kò ṣe pé. The work of God that was incomplete, still he said it is good. Ọlọ́run ti wo iṣẹ́. God has checked his work. Nígbà tó ń ṣe wọ́n. When he was doing it. Sam lógóje 139. Psalm 139. Láti ẹsẹ̀ kẹ́ẹ̀dógún Dáfídì wípé. Ẹ di ara mi. Ẹ̀yin ará mi. Kò pamọ́ kúrò lọ́dọ̀ rẹ. Kò pamọ́ kúrò lọ́dọ̀ rẹ. Nígbà tí a dá mi ní ìkọ̀kọ̀. Ẹ̀yin ará mi ojú, ẹ̀yin ará mi etí, ẹ̀yin ará mi ọwọ́ ẹsẹ̀. Kò pamọ́ kúrò lójú rẹ. Nígbà tá a dá mi ní ìkọ̀kọ̀. Tí a sì ṣiṣẹ́ mi ní àràǹbarà. Tá a ṣiṣẹ́ mi ní àràǹbarà. Níhà ìsàlẹ̀ ilẹ̀ ayé. Níhà ìsàlẹ̀ ilẹ̀ ayé. Ojú rẹ ti rí ẹ̀dá ara mi. Ojú rẹ ti rí ẹ̀dá mi. Tí ó wà láìpé. Ó wà láìpé. Àti nínú ìwé rẹ ni a ti kọ. Àti nínú ìwé rẹ la kọ gbogbo wọn sí. Ní ojoojúmọ́ ni à ń fi dá wọn. Nígbà tí ọkàn wọn kò tíì sí. Nígbà tí ọkàn kò tíì sí. Ó ṣe ìbádásí. Ọ̀rọ̀ ọ̀pọ̀ wa nílò ìbádásí. Many of us need divine intervention. Ṣùgbọ́n a ò mọ bí tá a bá gbé wọn. But we don't know the right way to get. Ìtara kì í jẹ́ kéèyàn mọ̀nà téèyàn máa gbà láti gba ọ̀nà Ọlọ́run kéèyàn kọ́lọ́run lè dá sọ̀rọ̀. If you are too excited, you never know what to do. Anxiety. If you are filled with anxiety, you never know what to do for God to answer your prayers. Ọ̀pọ̀ ló ń gbàdúrà kì í ṣe pé àdúrà kọ́ kì í ṣe pé kì í gbàdúrà ó gbàdúrà ó tẹ̀ tún fàwẹ̀ kún ṣùgbọ́n nípa àníyàn tàbí ìtara ó ń ṣìbéèrè. Many are praying really, they are even fasting, but because of anxiety, they could not ask rightly. Ọ̀pọ̀ ó rí i pé ìyà ń jẹun ìyà tó ń jẹ ó ṣeé ṣe kó jẹ́ pé ìdájọ́ kan náà lórí ayé ẹ̀ Ọlọ́run wí fún Ádámù lẹ́yìn tó jésù pé ilẹ̀ kí ó tún so fún ẹ̀jẹ̀ mọ́. Many are suffering, but they never know. Possibly it's because of God's judgment. After Adam offended God, God told him that the land would not bear its fruits for him again. Sábà bó ti di méjì mẹ́yìn, ohun gbogbo ló ṣe pé ṣùgbọ́n àwọn kan ó mọ̀ ṣe wọ́n láìpé ṣùgbọ́n wípé dáradára ni. Ìkọ́ ọ̀yà sọ̀rọ̀. Everything the Lord made are perfect, but he made some imperfect, and he still said they are good. Ìyẹn jẹ́ pé ọ̀pọ̀ nǹkan ló dára tí kò pé. That means many things are good and more of them are imperfect. Ọ̀pọ̀ nǹkan ló sì pé tí kò dára. And many are perfect and not good. Ṣùgbọ́n Jacob ní orí kìíní ẹsẹ̀ kẹtàdínlógún wípé Jacob. James. Orí kìíní. 1. Ìkẹtàdínlógún. 17. Ó wí pé. Gbogbo ẹ̀bùn
rere àti gbogbo ẹ̀bùn pípé àti pípé. láti òkè ni ó ti wá. Hallelujah. Hallelujah. Ṣé ẹ ti lóye ń sìn? Ẹ̀bùn kan wà tó pé. There are some gifts that are perfect Tí kìí ṣe dáadáa. and they are not good. Ẹ̀bùn kan wà dáadáa. There are some gifts that are Ṣùgbọ́n kò good pé. but not perfect. Gbogbo àwọn ẹ̀bùn yẹn bó bá rí ọwọ́ Ọlọ́run láti dá sí i. Àwọn ṣe é pé. All those imperfect gifts receive divine intervention, they will be perfect. Gbogbo ẹ̀bùn tó aláìdára tó sì pé nígbà tó bá rí ìdápadà sí Ọlọ́run a ó ṣe dára. And when all the good gifts receive divine intervention, they will be made perfect. Ọ̀pọ̀ rẹwà Many are beautiful, ṣùgbọ́n ìwà ẹ̀bùn but their character are bad. ó nílò ìbádásí. That person needs divine intervention. Ọ̀pọ̀ níwà rere Some have good character, ṣùgbọ́n ó bu rẹwà. but are very ugly. Síbẹ̀ ó nílò ìbádásí. It needs divine intervention. Kó máa ṣe pé ẹ ń wo bí ẹni ké ẹjẹ àmàwá sọ̀rọ̀ Ọlọ́run wá fọwọ́ kan kínní kan wá fọwọ́ kan kínní kan. Ìbádásí ó ti bọ́ sábẹ́ ìdájọ́ kan láti yọ ìkan kúrò nínú ìkan. Èwo ló pé èwo ló dára. Before you pray for the divine intervention means possibly you are suffering from God's judgment. You need divine intervention and not God's touching. Hallelujah. Hallelujah. Ṣé mo ń bá yín sọ? Ọlọ́run nígbà tó ti dá ló ti dé ohun gbogbo tí mo dá ó dára ṣùgbọ́n nínú dídára ẹ̀ Adam ṣẹ̀. When God created everything, He said everything I made are good. But in the course of creation, Adam offended God. Ṣé mo pé gbà tó dá Adam pé When He made Adam, he was perfect. ṣùgbọ́n Adam kò dára. But Adam was not good. Ìyẹn ló pa sí Genesis oríkejì ẹsẹ̀ kejìdínlógún tí Ọlọ́run wí pé kò dára. Ẹ ti rí. Olú Ọlọ́run sì wí pé Olú Ọlọ́run wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé. ẹ̀rí ó ti pé ṣùgbọ́n kò dára. He is perfect but not good. Máa wo ilé ayé ẹ̀ bó bá ti ń sọ̀rọ̀ yìí. Look at your life as you are speaking right now. Ọ̀pọ̀ wà nínú ìnira. Many are living in pain. Ìnira àìpé. Pain of imperfection. Ọ̀pọ̀ wà nínú ìnira àìdára. Many are living the agony of not being good. Nígbà tí Ọlọ́run ti ṣètò ẹ̀ bẹ́ẹ̀ nígbà tí ẹ̀ṣẹ̀ ti dé ó wí fún Adam wípé Adam èmi ń ṣe ẹ́ kó pé mo wá ṣe ẹ́ kó dára ṣùgbọ́n ó ti kàn mí légbò. Ǹjẹ́ èyí tí mo fún ẹ láti máa fún ẹ ní ìsinmi àti ayọ̀ mo gbà á nísìn òkè ó ní àlàáfíà mọ́ wàá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ nínú ojú ẹ̀ kó tó yọ. God looked at Adam and said, when I made you, you were perfect, but now you offended me, and from now I take peace away from you. You start suffering before you eat. Ìwọ tẹ́mi gbé ọgbà fún ọba tí ń gbìn tí àwa ń ká. Èmi gbé ọgbà mo wá mú ẹ wọnú ìkórè mi lọ máa jẹ kó máa mú kó máa gbáyìn omi wà nínú ọgbà èso igi wà nínú ọgbà mo wá wí pé ìwọ kò gbọ́dọ̀ ṣe yìí ó wá wí pé èyí tí mo bí ò gbọ́dọ̀ ṣe ìyẹn náà ni wàá ṣe ní ṣíṣe mo yọ àlàáfíà kù àìsinmi dé. I made you perfect. Ó di aláìpé. I made you perfect. I gave you everything for free. Come into the garden I made, eat, dine and wine for free. But you offended me, and from now, peace is out of your life. You are made imperfect. Go and suffer for what you labor for what you must eat. Aláìpé ṣùgbọ́n dára. Is imperfect but good. Nítorí gbàgbá pé kò dára, a ṣe olùrànà ọkàn fún àbí. When we saw that it was imperfect, it was helped. Nígbà tá a pé kò dára,
When we said it's not good, a ṣe olùrànlọ́wọ́ kan fún. we made a helpmate for ní him. ṣíṣe àìgbọràn àìgbé gbígbé kúrò àìgbédé ṣùgbọ́n síbẹ̀ ó ṣe kíni ó dára nítorí olùrànlọ́wọ́ wà pẹ̀lú ẹ̀. Through not aching unto God, imperfection came in, but it was good. ọkùnrin tí Jésù lajú ẹ̀ òun kò pé. The man Jesus Christ made to see, he was imperfect. síbẹ̀ ó dára. Still, it was good. àwọn èèyàn bíi Mósè. People like Moses, wọ́n pé. they were perfect. Job wọ́n pé. Job was perfect. Job orí kìíní. Noah wọ́n pé. Noah was perfect. Genesis orí kẹfà. Genesis chapter 6, wọ́n ẹsẹ̀ kéje náà Genesis orí verse kẹfà. 7. kámúlẹ̀ ẹ̀kọ́. Olúwa sì wí pé èmi ò pa ènìyàn tí mo dárun kúrò ní orí ilẹ̀ bẹ́ẹ̀ àti ènìyàn àti ẹranko Bẹ́ẹ̀. àti ohun tí ń rákò Bẹ́ẹ̀. àti ẹyẹ ojú ọ̀run Bẹ́ẹ̀. nítorí inú mi bàjẹ́ tí mo dá wọn bẹ́ẹ̀. ṣùgbọ́n Nóà rí ojú rere lọ́dọ̀ Olúwa. ẹ máa wò Nóà rí ojú rere lọ́dọ̀ Olúwa. Wọ̀nyí ni ìtàn Nóà. ìtàn Nóà ni pé Nóà ṣe olóòótọ́ olóòótọ́ àti ẹni tí ó pé Ó pé. ní ọjọ́ ayé rẹ̀. ẹni tó bá pé yóò rí ojú rere. Whoever that is perfect will receive mercy from God. ẹ̀rí Ọlọ́run ń kìlọ̀ fún ọmọ Ísírẹ́lì kí ẹ̀yin kó pé Jésù pàápàá sọ bẹ́ẹ̀ bí bàbá yín ti pé ṣùgbọ́n wá gbé tálí rere pé ẹni rere kan Kò sí. kò sí. God commanded the Israelites to be perfect. And Jesus Christ also said that we should be perfect as our Father in heaven is perfect. When they asked him who is perfect, he answered them and said, there is none that is perfect except my Father in heaven. ṣé gbà tó náà máa gbé rere tó máa gbé kò dára kó wá dára nísìn ó yan ọ̀nà lọ́wọ́ kan olúkálùkù ti yan ọ̀nà ara ẹ̀. Everyone has chosen his or her own way. ẹ gbọ́dọ̀ di pípé. We must be perfect. ṣùgbọ́n nígbà tẹ́ bá padà sí ọ̀nà Ọlọ́run. When you go di dára. back unto God, that is when you are good. ẹ máa kíyèsí o. You have to be observant. ẹni tó pé yóò rí ojú rere. That person that is perfect will receive favor. ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti yẹ kúrò ní ọ̀nà Ọlọ́run. Whoever derails from the right kò path lè dára láyé. can never be good. ẹnikẹ́ni tó ní ọ̀nà ara ẹ̀. He who chooses his own path, kò sí àdúrà kan là ń sọ. it is not by prayer. nígbà tó ń bọ̀ láyé àdúrà wo ló gbà nínú ìyá ẹ̀ kó tó wáyé. When you were coming to the world, what prayer did you render in your mother's wọ́n womb? bá sọ pé kó o sọ àdúrà tó yẹ kó o gbà nígbà tó ń bọ̀ láyé nínú ìyá ẹ̀ wá sọ pé o fẹ́ kí bàbá àti ìyá ẹ̀ kú bí ẹ̀. When they ask you what kind of prayer did you render when you were coming in your mother's womb, you will tell them that you don't want your mother or father to bear you as a wàá sọ child. pé o fẹ́ kọ́ bí ẹ síbi tán bí ẹ sí. You don't want them to bring you into life where you were born. ṣùgbọ́n ẹni tó dá owó ìrìn àjò àṣẹ pé kí èmi tó dá ẹ ní inú èmi ti mọ̀. But he ìwọ who, tó kí ìwọ tó ti inú jáde mo ti sọ ọ́ di mímọ́. but he who made you said, before I made you from the womb, I know you, and before you came into the world, I made you perfect. ìrìn àjò ìbádásí ó nílò kápẹ́ ọ̀nà. Talking about divine intervention, we need to call on to God. Ísírẹ́lì ní gbogbo ìrìn àjò wọn ohun tí wọ́n mọ̀ ní láti kùn láti sọ àti láti jálùjẹ. Israelites, all through their journey, all they knew was to murmur unto God and to be rebellious. Wọ́n ò mọ̀nà àti képe Ọlọ́run. They don't know how to call unto God. Àbájọ tí ìwé mọ̀ pé Ọlọ́run fi ọ̀nà rẹ̀ hàn fún Mósè Psalm 103. That's why the Bible said, God, Ìṣe rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. God revealed his right path unto Moses and his hidden thing unto the Israelites. His deed. His deeds unto the Israelites. His way to Moses. Moses sọ fún pé bó o bá ti yan ọ̀nà ara ẹ̀ o lè dára.
And if you are choosing your own path, you can never be good. Mósè ó wá fi àìgbọ́ràn ó dára ṣùgbọ́n ó wá yan àìpé. Ẹni tí Ọlọ́run sọ pé nínú gbogbo ayé òun ló níwà tútù jù, òun ni mo bá sọ lójúkojú, òun ni kò sẹ́lẹ́gbẹ́, kò sí èèyàn bíi tiẹ̀, ṣùgbọ́n ó fi ìbínú kọ ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀, ó di aláìyẹ ojú rere sọnù. Ọlọ́run wípé ó ní délẹ̀ yìí. Moses, a man that God looked at and said, "This is a perfect person I made by myself, the most patient one in the world," but with anger, he destroyed every plan of God in his life. And God said, he will never get to the promised land. Job, ẹni pípé Job orí kìíní. Job was perfect. Ẹni Ọlọ́run ló tún ṣàkàjú Job. God described whom Job was. Láti ẹsẹ̀ karùn-ún ni. Ó sì ṣe nígbà tí ọjọ́ àsè wọn. Ẹ wo ẹsẹ̀ keje kájú kúkú. Olúwa sì bi Sátánì wípé. Olúwa bi Sátánì. Níbo ni ìwọ ti wà? Olú ti wá. Nígbà náà ni Sátánì dá Olúwa lóhùn wípé ní ìlọsíwásẹ́yìn lórí ilẹ̀ ayé àti ní ìrìnkèrindò nínú rẹ̀. Olúwa sì sọ fún Sátánì pé ìwọ àkíyèsí Jóòbù ìránṣẹ́ mi pé kò sí ẹnìkejì rẹ̀ ní ayé. Ìkíní kò sẹ́nìkejì ẹ̀ láyé. Ọkùnrin tí ń ṣe olóòótọ́ tí ó sì dúró ṣinṣin ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tó sì kórìíra ìwà búburú. Nígbà náà Sátánì dá Olúwa lóhùn pé Jóòbù abẹ̀rù Olúwa ní asọ́bí. Ìwọ kò wá ti ṣọ̀gbà yíká. Ìwọ fún ara ẹ ló ṣọ̀gbà yíká. Àti yí ilé rẹ̀ àti yí ohun tí ó ní ká. Ìwọ ló ṣọ̀gbà yí ohun gbogbo àti ilé ẹ̀ka. Ní ìhà gbogbo. Ìwọ bù sí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó bù sí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ohun ọ̀sìn rẹ̀ sì ń pọ̀ sí ní ilẹ̀. Ohun gbogbo tó ní pọ̀ sí. Ǹjẹ́. Báwo ló ṣe fẹ́ kó má bẹ̀rù ẹ̀? Nawọ́ rẹ̀ nísinsìnyí. Ó yá nawọ́ ẹ̀ nísinsìnyí. Kí o sì fi tọ́ ohun gbogbo tí ó ní. Orí Ọlọ́run ló sọ pé yóò kíyèsí mo fẹ́ ṣe ìdánwò fọ́mọ mi nítorí ẹni tá a bá ṣe ìdánwò fún afẹ́gbé sókè abẹ́wọ̀n. God asked Satan and said, "Look at my servant Job. I want to test him, because whoever has been tested is to be elevated." Nígbà tó bá débi ìdánwò. When you get to a place of examination. Ó wà níbi iṣẹ́ wàá ṣe ìdánwò. Ó wà nílé ẹ̀kọ́ wàá ṣe ìdánwò. When you are at work, you be tested. Ọmọ méjì ló jọra wọn ní Yorùbá. Ọ̀tọ̀ ní ìdánwò, ọ̀tọ̀ ní ìdẹ̀wò. There are two things. It's either you are being tested or you are being tempted. Òṣè. Ìdẹ̀wò lẹ́pẹ̀ ní temptation. We call that temptation. A tẹ aṣọ sórí kòtò, àwa gbé àgàlẹ̀, àgbẹ̀ wá jókòó, ìdẹ̀kùn ni ìdẹ̀wò. If on the pit, a cloth is spread on his pit and you are told to sit on it, that is temptation. Ṣùgbọ́n bí àkókò ìdánwò bá dé, gbogbo èèyàn ló máa múra ohun tó ń kọ́ la fẹ́ dán ẹ̀wò nínú ẹ̀. Kì í ṣe ohun tó ń kọ́, ohun tá a kọ́ ẹ la fẹ́ bi ẹ léèrè. Mélòó nínú ohun tá a kọ́ ẹ ló mọ̀ ìdánwò ni. Ọlọ́run fẹ́ dán àwọn ọmọ ẹ̀ wò kó lè ṣe ìgbélékè wọn láàrin ayé. Ọmọ tá ò dánwò yóò wà lójú kan. Ọmọ tó sì lọ ilé ẹ̀kọ́ tí ò ṣe ìdánwò báwo ló ń gba promotion gbà nísì. When God is to visit you, He must test you, and you are not going to be tested on what you don't know. You will be tested on what you have been taught by Him. Ẹni pé gbogbo ìrìn àjò ojú òkúgbà tí wọ́n ń dánwò yìí, ìwé mọ́sọ̀ débi kan ó ní ṣùgbọ́n jókòó ṣẹ̀ kò fi ẹnu ẹ̀ dẹ́ṣẹ̀ nítorí tó ó ti kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ lọ, ó ti kọ́ ìmọ̀ lọ́dọ̀ lọ, ó ti mọ òye lọ́dọ̀ lọ́run. Ọ̀pọ̀ ń sin Ọlọ́run kò kọ́ ẹ̀kọ́ lọ ẹ̀kọ́ kọ̀ọ̀kan. Mi nínú gbogbo ìyá ní kí n gbàdúrà kádùn àgbà. Jẹ́ kí ọ ṣiṣẹ́ fún mi kádùn àgbà kí ọ̀nà mi là. Ìyẹn là ń sáré nínú Ọlọ́run. A ò sáré àti mọ ọ̀nà àti
yọ nínú ìdánwò. Many in the church today come to church all because they want their prayers to be answered, but they lack the wisdom of God. Ó kọ́ ẹ̀kọ́. You lack the wisdom of God. You did not receive. You are not learned in the godly way. Ó kọ́ ẹ̀kọ́ láti mọ ọ̀nà tó máa gbà yọ nínú ìdẹ̀wò. Nígbà tó bá gbé ìdẹ̀wò ṣáájú ẹ̀ orí ìwé òwe pé bó bá ti jókòó tí ọba tó fẹ́ jẹun ẹ máa fi kó kíní kan ẹ máa fi kó kíní kan àmì àìyẹ ló máa gbé délé ẹ̀ wọ́n á fi sí ẹ lára láàrin ọdún kan àá máa pè pé kò yẹ ẹ má fún lóhun tó yẹ fún un kì í ṣọba o ọba là ń wá o òun ló sọra ẹ̀ di bẹ́ẹ̀ ọba ń di nylon ó wá ọ̀nà àti da oúnjẹ sínú nylon kí n lè rí yẹn jẹ tí n bá délé ó wá ọ̀nà àti kó oúnjẹ sí ṣọ́ọ̀bà kan ń ṣe bẹ́ẹ̀ ẹ máa yẹ̀ wò. You are kings, but you turn yourself into a slave when you come to the house of God and you relegate yourself before the Almighty. You come to harvest, going back with nylon filled with different kind of stuffs from the harvest feast. You have marked yourself as a slave before God. And all through the year, you will not be counted worthy to receive anything from Him. Wà wá pé mò ń gbàdúrà, mò ń gbàwẹ̀, èmi ò mọ̀ àwẹ̀ gbà. Ṣùgbọ́n àdúrà mi, mo jẹ́ kó jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ti tò fún mi. Kò tí ẹ fàwẹ̀ kọ́ mi. Òótọ́ àwọn èèyàn ń gbà mí sọ pé kó má gbà ó. Ṣùgbọ́n ohun tí bàbá sọ fún mi ni pé sílẹ̀ kò nílò àwẹ̀. Mo bá ti ké pé bó ṣe ní kó ké pé á fún ẹ. Mi ò sì tí ì rí rí pé ìṣòro kan wá dìde mo nílò àwẹ̀. Tí n bá ti sọ á gbà sílẹ̀ á wá sọ fún mi pé ohun tó sọ ẹ̀ mi ní ṣe ń ṣe eléyìí ni màá ṣe fún ẹ. Màá lè fi mú ìnira eléyìí tó fẹ́ yìí kúrò ẹ̀rì. Inú mi á sì dùn ní àkókò ẹ̀ á sọ pé ìyẹn nǹkan àkókò ni màá ṣe lákòókò tí mo sọ yóò sì ṣe. When you walk rightly with God, especially in the Celestial Church of Christ, following thoroughly the doctrine of the church, you receive favor from God always. Ó ti sọ tiẹ̀ o, èyí tẹ̀mí sọ kọ́ ló sọ. Hallelujah. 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 Orí bí o bá ti fi ohun tí wọn ò fi kọ́ ẹ kọ́ra. The minute you practice what you are not being taught. Nísìn èèyàn bá sọ wá pé àwẹ̀ ó máa ń jẹ́ kéèyàn di mímọ́ ó máa ń àwẹ̀ la máa fi ń yàyàn sọ́tọ̀ ìrọ̀rùn. You say you are being consecrated through fasting. Jésù kò sọ bẹ́ẹ̀ mọ́mọ́ ju Jésù lọ. Jesus Christ did not say so. Jésù wípé orúkọ yìí wárápá yìí kò lè lọ lọ́wọ́ ìran àrékérekè bí kò ṣe nípa àwẹ̀ àti àdúrà. Ìyẹn jẹ́ pé bí o bá jẹ́ alárékérekè àti aláìgbàgbọ́ o gbọ́dọ̀ nílò àwẹ̀ kó tó lè bèrè ká tó dáhùn. Àwẹ̀ kò yá ẹnikẹ́ni sí mọ́ irọ́ pátápátá ni ohun tí Jésù kò sọ má sọ. Fasting can never sanctify you. What Jesus Christ did not say, do not say it. Hallelujah. Hallelujah. Ohun tó pé tí kò dára ó nílò ìbádásí látòkè. That which is perfect that is not good needs divine intervention. Ohun tó dára tó wà láìpé ó nílò ìbádásí látòkè. And that which is good and is imperfect needs divine intervention. Nítorí náà ni Jacob tún lẹ sọ lẹ́kọ̀ọ́ pé ẹ̀bùn rere àti pípé òtí kàtọ́lẹ́kọ̀ọ́ ẹ̀ Jacob orí kìíní ẹsẹ̀ kẹtàlélógún. Gbogbo ẹ̀bùn rere Gbogbo ẹ̀bùn rere àti ẹ̀bùn pípé àti pípé láti òkè ni ó ti wá. látòkè ló ti wá. Ó sì ń sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ bàbá ìmọ́lẹ̀ wá. Ó sọ̀kalẹ̀ látọ̀dọ̀ bàbá ìmọ́lẹ̀. Lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyípadà. Lọ́dọ̀ ẹni tí kò lè sí Ìyípadà.
tàbí òjìji àyídà. tàbí òjìji àyídà kò lè ṣe. túmọ̀. Every good, great, and perfect gifts come from the Father of light from heaven above, before whom there is no blemish. There is no shadow of turning. Before whom there is no shadow of turning. Kò lè sí ìyípadà. Ẹnikẹ́ni tó bá wọ ayé ẹ̀ torí kó yẹ fún ìbápàdé. Whoever checks his own life and sees that he needs divine intervention. Ọlọ́gbọ́n nínú wọn yóò pè ẹni tó dá ayé ẹ̀. Ṣé tí ìròyìn èèyàn bá ti kú ta là ń lọ bá? The wise one among them will call his creator. When a man dies, tí ìròyìn èèyàn bá kú ta là ń lọ bá? when your hair grows, who do you go to meet? Obìnrin ta ló ń lọ bá? You go to meet your barber. Onídìrí ọkùnrin á lọ bá wọn bà. Àbí táṣọ bá dọ̀tí ńkọ́? Ṣalábàfọ̀ ni. And when your clothes is dirty, you meet your dry cleaner. Bí ayé èèyàn bá bàjẹ́, ẹni tó dá lábà pé. When there is any impairment in your life, you call unto your God. Ọ̀pọ̀ ń pè ọ̀rẹ́ ẹ̀. Many call their friends Sí ayé ẹ̀ tó wà láìpẹ́. into your life that is imperfect. Ọ̀pọ̀ ń pè aládùúgbò ẹ̀. Many call their people, the people around them, the Sí neighbor, ìní ẹ̀ tó wà láìdá. to intervene into the matter that is not good. Ọ̀pọ̀ ń pè àwọn ẹbí ẹ̀. Many call their relations Sí orí ọ̀rọ̀ ẹ̀ tí kò ní pípé. unto their matter that is imperfect. Ẹni tó ní pípé àti dídára ìwé sọ pé látòkè ló ti wà. He who owns the perfection and goodness is in heaven. Òun ló máa sọ ohun tá a máa ṣe tó máa fi pé. And he's the one that will tell you what you must do for you to be perfect. Òun ni wọ́n fi léèrè pé ǹjẹ́ ta ló ṣẹ̀ tẹ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀ ló fà á lóhùn ẹ má gbè lẹ́ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ò sí bẹ̀. Ohun tó wù wá ṣe láti ìpilẹ̀ṣẹ̀ tá a ṣe fún ògo ọ̀la tí ń bọ̀ lèyí mo mọ bá ti ṣe mo sì mọ bá ó ti ṣe pé ó mú amọ̀ ó pò pọ̀ ó lẹ̀ mọ̀ pé lọ wẹ̀ wàá ríran. Nígbà tó lajú kì í ṣe bọ́kùnrin náà tó fọ́jú kì í lajú ó ń lajú ṣùgbọ́n kò ní ẹyinjú láti ríran. Ẹni tí ò lẹ́yinjú bí mọ́yé ìgbà tó ranjú tẹ̀lé rí kórìíran. Ṣé ó ṣe ṣe? Ṣùgbọ́n gbà tí Jésù ń fi tó rọ̀pọ̀ ní sẹ́gbẹ́ ìdí tí ṣẹlẹ̀ ṣe ń lọ sódò Jésù pé kó lọ wẹ̀ lódò sígbàmù ṣé ìwọ náà tún fọ́jú ni? Àbí kí la lẹ̀ mọ́ wọn láà? Nígbà tó wọ́n nípa gbọ́dọ̀ lẹ̀ kọ́ mọ́ wọn pé wàá mú ẹyin wàá fọ̀ wàá wá fi para wàá wá fi nígbà kí ló tún fi para lódò tó wá ti fi para tán wàá wá kó sódò wàá lọ wẹ̀ wàá wá lọ wẹ̀ dànù. Gbogbo iṣẹ́ tẹ̀ ṣàǹkólé wa lọ́wọ́ yìí kì í ṣe tiwa. Ọlọ́run ò fún wa a ò sì nígbà túmọ̀. When Jesus Christ was asked what happened, was it this man sin that caused him to be blind? He answered them and said, no, but for the glory of the Lord to be, for people to testify to the glory of the Lord in his life, that's what happened. He made mud from the dust and used it to make his eyes and told him to go and bathe in the river. And that's why in Celestial Church, when you believe and do what the Lord says, you will always receive what is due unto you from Him. In Celestial Church of Christ, we're not given the authority to go to stream to bathe, to use palm oil and egg to rub our body. It is not our doctrine and we will not receive it. Ṣùgbọ́n òun náà lẹ́yìn ṣe káàkiri ìsìngbà tó kú bá ti pọ̀ jù ológun ẹni tó kú wà láyé ìtara ti pa báwo láti ṣe yìí sí mi lè jẹ́ kó wọ́n bá ṣe ní kí n ṣe náà má sọ pé wà wá mú àgbọn wà fọmọ rí àfọmọ torí pé ó ṣàn wá kí ìṣòro igbó ṣe kí ni
ṣùgbọ́n rárá o àfìgbà tí òkè bá dá sí i kò tó níyànjú ó tó lè sí ìfẹ́ lò Your ó unbelief, wù lásán. your unbelief make you to run enter meet prophets, and then they deceive you. Your prayer cannot be answered until you receive divine intervention. bí ò bá bá ẹni tó ní ẹ If you tó mọ don't, ìgbé ayé ẹ if you don't meet that creator of yours tó kọ ìgbé ayé ẹ that knows how you were made, kò sí ohun tó lè mọ̀ ọ́ ṣe there is nothing you can do. kò sí ìbápàdé kò lè níyànjú. There is nobody you can meet that will give you solution to your problem. ní Ísírẹ́lì ní Númérì orí kẹtàdínlọ́gbọ̀n. Numbers 27. àwọn ọmọ Ísírẹ́lì kì í fi ìpín fún àwọn obìnrin ọmọ obìnrin tá a bá bí ilé wọn wọn kì í fún ọ nípìn ṣùgbọ́n àwọn kan sáré wá wọ́n wá pe Ọlọ́run lórí ọ̀rọ̀ náà pé ẹ gbà wá o Mósè níbo lẹ fẹ́ fi ìpín bàbá wa sí ó ti dé bẹ̀. nígbà náà ni àwọn ọmọbìnrin Sẹ́lófáàdì ọmọ Éférì ọmọ Gíleádì ọmọ Mákírì ọmọ Mánásè tẹ bọ́ ṣe ń tò. ti ìdílé Mánásè ṣùgbọ́n ilé ìdílé báyìí ló ti jáde ká. ọmọ Jósẹ́fù wá wọ̀nyí sì ni orúkọ àwọn ọmọbìnrin rẹ̀ Máìn ẹni Nóà àti Ógíà ẹ̀ta àti Míkà ẹ̀rin àti Táṣà ẹ̀rin àrùn. wọ́n sì dúró níwájú Mósè wọ́n wá lọ síwájú ẹni tí Ọlọ́run yàn fún ọ. àti níwájú Éliásárì àlùfáà àti níwájú àwọn olórí Bẹ́ẹ̀ni. àti gbogbo ìjọ Bẹ́ẹ̀ni. ní ẹnu ọ̀nà àgọ́ àjọ wípé lẹ́nu ọ̀nà àgọ́ àjọ níbi tí Ọlọ́run ń ṣe ìdájọ́ ṣẹlẹ̀ pé bàbá jókòó sẹ́nu tẹ́ḿpìlì kì í ṣe pé sínú ó jókòó sẹ́nu tẹ́ḿpìlì ó wo tí ayé ń ṣe níbẹ̀ níbi ìdájọ́ ó wá wí pé bàbá wa kú ní aginjù bàbá wa kú lágídí òun kò sí nínú ẹgbẹ́ àwọn tí ó kọ́ kò sí nínú àwọn tó ṣọ̀tẹ̀ tó kọ́ ara wọn jọ pọ̀ tó sí kó àwọn ọkọ̀ sí Olúwa Ọlọ́run bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ Kórà bẹ́ẹ̀ ṣùgbọ́n ó kú nínú ẹ̀ṣẹ̀ ara ó rẹ̀ kú ní ẹ̀ṣẹ̀ ara rẹ̀ kò sì ní ọmọkùnrin kò lọ́mọkùnrin kan. èyí á ṣe tí orúkọ bàbá wa yóò fi parẹ́ kúrò nínú ìdílé ẹ rẹ̀ á pa orúkọ rẹ̀ kó nídìílé ẹ̀ ni nítorí tí kò sí ọmọkùnrin kò lọ́mọkùnrin. fún wa ní ilẹ̀ ìní láàrin àwọn arákùnrin fún bàbá wa wa ní ilẹ̀ bàbá wa ogún ìní wa fún wa. Mósè sì mú ọ̀ràn wọn wá síwájú Olúwa ẹ gbọ́ Mósè mọ̀ pé ẹnìkan ló máa ń bá ní dá sí i tó bá ti kọ ọ̀rọ̀ ìpín ayé ènìyàn ìwọ mú ọ̀rọ̀ ìpín ayé ẹ lọ sọ́dọ̀ agbẹjọ́rò ó mú lọ sọ́dọ̀ ọlọ́pàá ó mú lọ sọ́dọ̀ ta ló mú lọ bá gbogbo ẹni tó mú lọ bá àwọn náà fẹ́ yọrù ìpín ẹ̀. Moses knows that there is no one that can intervene for one except the Creator. Who do you meet when you have problems? ká Olúwa sì sọ fún Mósè pé Olúwa wá wí pé àwọn ọmọ obìnrin Sẹ́lófáàdì sọ rere nítòótọ́ fún wọn ní ilẹ̀ ìní kan ẹ̀rí Ọlọ́run òní níjọ tí wọ́n wá lọ fún ọ bó o bá mọ ẹni tó máa sábà bó bá sábà ní àjèjì á gba ìpín lọ́wọ́ ẹ̀ á tún bá ìpín tó ṣẹ́kù. If you don't know the right person to meet when you have problems, he will collect that which you have and also divide what the glory in your life into two parts and take part of it. obìnrin kan sá lọ bá ọba ìwé ọba kejì mú wáyé. One woman rushed to the orí king. kẹrin náà wò náà 2 Kings látẹsẹ̀ kìíní kí ló ń ṣẹlẹ̀. chapter 4 from 1. orí kẹrin. obìnrin kan nínú àwọn obìnrin ọmọ àwọn wòlíì ó yá orí kẹrin orí kẹrin náà. obìnrin kan nínú àwọn ọmọbìnrin àwọn wòlíì ké bá Èlíṣà wípé wọ́n wá bá Èlíṣà pè. ìránṣẹ́ rẹ wo ọkọ mi kú wá bá mi dá sọ̀rọ̀ yìí o ká. ìwọ sì mọ̀ pé ó mọ̀ wípé ìránṣẹ́ rẹ bẹ̀rù Olúwa ọkọ mi bẹ̀rù Olúwa. àwọn onígbèsè sì wá láti mú àwọn ọmọ mi ọkọ mi méjèèjì ti ní fi ẹrú gbogbo owó àti ìní ó ti fi bọ́ àwọn wòlíì tó pamọ́ tí Ọlọ́run sọ pé mo pamọ́ nígbà ìyẹn Èlíjà. ǹjẹ́ a ti jẹ gbèsè báyìí nísìnyí. Èlíṣà àdówó a ti gba èlé àmọ́ bíi tí màálù gbà wá bá mi dá sí.
we are indebted. I don't know where to run to. Come and help me. Èlíṣà wí pé. Èlíṣà sì wí fún pé kí ni èmi ò ṣe fún ọ? Kí n ṣe fún ẹ? Wí fún mi. Sọ fún mi. Kí ni ìwọ ní nínú ilé? Kí ló ní nílé? Òun sì wí pé. Òun wí pé. Ìránṣẹ́bìnrin rẹ kò ní nǹkan kan ní ilé. Kò sí nǹkan kan mọ́. Bí kò ṣe ìkòkò òróró kan. Àní ìkòkò òróró kan. Òun sì wí pé Ó wí pé. lọ kí ìwọ kí ó yá ìkòkò láwọn aládùúgbò rẹ káàkiri. Àní ìkòkò òfo yá wọn kì í ṣe díẹ̀. Má ṣàdíẹ̀ o. Nígbà tí wọ́n bá sì wọlé. Bó bá ti wọlé. Kí ìwọ kó sì sé ilẹ̀kùn mọ́ ara rẹ. Tilẹ̀kùn mọ́ra ẹ̀. Àti mọ́ àwọn ọmọ rẹ. Kí o sì dà á sínú gbogbo ìkòkò wọn nì. Kí ìwọ kó sì fi èyí tí ó kún sí apá kan. Ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Òróró díẹ̀ ló ní o nínú ìgò kékeré o. Èlíṣà wípé lọ dà. The woman had a little oil. Púpọ̀. And told the woman to borrow containers from her neighbors and pour the little oil into all the containers. Lọ dà sí ìkòkò púpọ̀. Pour them into the plenty pots. Báwo ni ìgò òróró kan máa kún ìkòkò kan? How will just a little oil from a little bottle fill a big pot? Ẹ gbọ́, kí ìyẹn túmọ̀ sí pé láti ní ìbádásí látòkè wàá kọ́kọ́ ní ìgbàgbọ́ láì gbóni lẹ́nu. For you to have divine intervention, you must first of all have an unwavering faith. Kí ló bí ẹ ṣe? Ó sì lọ. But she never did. Ìkòkò tèmi gan, ìgò yẹn ò kú o. My own big pot, that small bottle can never fill it. Báwo ni màá tún lọ yá ìkòkò òfo púpọ̀? How will I now go and borrow many empty pots? Èlíṣà jẹ́ má yá díẹ̀. And Elijah said, do not borrow small. Àbí ìgò kan ni mo bá yín sọ ni. The woman said, sorry, I'm talking about a very small bottle. Ó jáde bottle. lọ ní ìgbàgbọ́ gẹ́gẹ́ bí wo ènìyàn Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ ni ó rí fún mi, mo ń lọ. Ó wá lọ, kí ló ṣe? Ó sì sé ilẹ̀kùn mọ́ ara rẹ̀. Ó tilẹ̀kùn mọ́ ara rẹ̀. Mọ́ àwọn ọmọ rẹ̀. Àtọmọ rẹ̀. Tí ń gbé ìkòkò fún un wá. Bẹ́ẹ̀ni. Òun sì dà á. Ó dà. Ó sì ṣe. Ó ṣe. Nígbà tí àwọn ìkòkò kún. Nígbà tí àwọn ìkòkò kún. Ó wí fún ọmọ rẹ̀ pé tún mú ìkòkò kan fún mi wá. Fún ìní ìwà. Òun sì fún un pé ọmọ ìwà sọ. kò sí ìkòkò kan mọ́. Ìyá mi jẹ́ ìyẹn olè. Ẹ ti ọ̀kòkò bíi 3,350. Ẹ sì tún wá mi. Kò sí kòkò mọ́ o. Ẹ̀yin ò mọ̀ pé kò sáyè nílé mọ́ ni. Òróró náà sì dà á. Ní kété ẹ̀rí. Nígbà tó ń dà á, ṣé kò máa rò pé níbo ló ti ń jáde wá? While she was pouring the oil, she'd be wondering where is the oil coming out from. Àbí tó bá ṣe wọ́n ni ṣé ò ní máa rò ó? Even if it were you think same way. Ìgbàgbọ́ ò débi èrò. Having belief in God does not have anything to do with your mindset or your. Èrò ẹ máa dákẹ́ bó bá ti gba ìgbàgbọ́ wàá pa èrò inú ẹ̀ tì. When it comes to faith, you kill your 5 senses. O fẹ́ gba Ọlọ́run gbọ́ tó bá ti gbé èrò wọlé iyèméjì á wọ̀. If you want to believe in God, if you come in with your 5 senses, you have a wavering faith. Ó ń da òróró nínú ìgò. She was pouring out the oil from the bottle. Ìkòkò kíní kún. The first pot was filled. Agbẹ́kejì sí ọkùn. The second filled. Ìkẹta débẹ̀ ọkùn. The third filled. Ọ̀ọ́dúnrún débẹ̀ ọkùn. Ẹgbẹ̀rún débẹ̀ ọkùn. 100 filled. Ògbọ́ Yorùbá. 1,000 filled. Ẹgbẹ̀rún méjì ọkùn. 2,000 filled. Ẹgbẹ̀rún mẹ́ta ọkùn. 5,000 pots filled. Láti wá ń kú. And the 500. 500 pot was filled. Ẹ má bínú sí i, kò gbọ́ Yorùbá ni. Hallelujah. Hallelujah. Ó ń kú ní ìgò òróró kan. Just one bottle. Obìnrin yẹn Fill mọ̀ up the wípé bottles. Not pots. àní èyí tí ènìyàn Ọlọ́run sọ. Ohun ẹ̀ ló ń sìn mí rìn ló ń ṣiṣẹ́ òróró. That woman said, the authority of the prophet is with me. And that is what is working in the oil. Ẹnikẹ́ni tó bá mú ìgbàgbọ́ débi ìbádásí. When you go to the place of divine intervention with your faith. Torí ohun Olúwa gbà.
and you receive the voice of God, dandan ni kí ìgbàgbọ́ ẹ̀ ṣe rere. your faith will prosper. ṣùgbọ́n ẹni tó mú iyèméjì débẹ̀. But you that went down there with a doubting mind, yóò wo lọ bá dúró sórí ẹ̀ kò ní ṣe rere. even when the voice of God comes upon it, you cannot prosper. nítorí tí agbára ìgbẹ́kẹ̀lé ohun Olúwa fún ìbádásí ní ìgbàgbọ́. Because the foundation of your divine intervention is your faith. àní obìnrin kan sáré lọ bá ọba wa gbà mí o. A woman went to the king, said, King, orí kẹfà nìyẹn o. please help me. kẹfà nìyẹn o. ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n sísàlẹ̀. ìyàn ńlá kan sì mú ìyàn mú o. ní Samaria. ọba kejì. sì kíyèsí wọ́n dọ̀tí wọ́n dọ̀tí. tó bẹ́ẹ̀ tí a sì fi ta orí kẹ́tẹ́kẹ́tẹ́ kan ní 100 ìwọ̀n fàdákà. ó yá lọ sí 26 kíákíákíá. ó sì ṣe ó ṣe. nígbà tí ọba Ísírẹ́lì kọjá lọ lórí odi kọjá lórí odi. obìnrin kan sunkún tọ̀ ọ́ wá wípé gbà mí olúwa mi. dá sọ̀rọ̀ mi. ọba òun sì wípé bí olúwa kò bá gbà ọ́. ǹjẹ́ bí ọlọ́run ò bá dá sí. níbo lèmi ò gbé ti gbà ọ́. níbo ni mo ti lágbára láti dá sọ̀rọ̀ ẹ̀. láti inú ilẹ̀ ìpakà. ṣé ilẹ̀ ìpakà ni kí n ti dá sí. tàbí láti inú ibi ìfúntí. ọba sì wí fún un pé ọba wí pé èsì ọ́. kí ló ṣẹlẹ̀ o. òun sì dáhùn wípé ó wí pé obìnrin yìí wí fún mi pé obìnrin pé mú ọmọkùnrin rẹ wá ọmọ ẹ wá kí àwa kí o lè jẹ kájẹ lónìí lónìí. àwa ó sì jẹ ọmọ ti èmi ní ọ̀la bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ni àwa ṣe ọmọ mi a ṣe o. àwa sì jẹ a ṣe a jẹ. èmi sì fún un ní ọjọ́ kejì pé mo wá pè é ní ọjọ́ kejì wípé mú ọmọ rẹ wá kí àwa kí o lè jẹ ọmọ tiẹ̀ náà àdàbà ìjẹ́ ká jẹ o. òun sì ti fi ọmọ rẹ̀ pamọ́ ó sì ṣe bẹ́ẹ̀ni. nígbà tí ó bá gbọ́ ọ̀rọ̀ obìnrin náà ó fọ aṣọ rẹ̀ ya ó sì kọjá lọ lórí odi àwọn ènìyàn sì wò ó sì kíyèsí ó ní aṣọ ọ̀fọ̀ lábẹ́ aṣọ rẹ̀ ní ara rẹ̀ nígbà náà ni ó wí pé kí Ọlọ́run kí ó ṣe báyìí àti jù bẹ́ẹ̀ lọ sí mi bí orí Élísà ọmọ Sáfátì yóò dúró ní ọrùn rẹ̀ ní òní. ọ̀rọ̀ ti kọ pé àfi kéde ṣàkó torí pé mo ti gbìyànjú tó báwo la máa ní wòlíì nílẹ̀. How do we have a prophet on this line tá ò ní gbóhùn Olúwa. and will not receive the voice of God? ó gbàgbọ́ ọba pàápàá gbàgbọ́ nínú ohùn Olúwa gba ẹnu ènìyàn lọ. The king also believed in the voice of God through the prophet. ènìyàn náà sì rí i pé ayé àwọn ènìyàn nílò ìbádásí ṣùgbọ́n kò fẹ́ dá sí. The man of God says that the life of the people needs divine intervention, but it doesn't want to intervene. ènìyàn Ọlọ́run rí i pé ipò tí ìlú wà ó nílò ìbádásí ṣùgbọ́n kò wù láti dá sí. The man of God knows that the situation of the land needs divine intervention, but he felt unconcerned. bí ọ̀rọ̀ ìlú wa ṣe nílò ìbádásí lónìí. Like Nigeria needs divine intervention today, wọn kò sẹ́ni tó fẹ́ dá sí. but there is none to do it. gbogbo àwọn All of us are looking for money. àwa gbé ẹja àgbàwẹ̀ ọjọ́ mẹ́ta Let's fast for 3 days. káwọn gbàdúrà kíkan. Pray fervently. ẹ̀gbọ́n náà ta ló fẹ́ gbàwẹ̀. Who is going to fast? ta ló kúkú ń gbà. And who is doing the fast? àwọn tó fẹ́ gbà sọ pé gbà yín la máa gbà àwọn tó wà lókè wọn lọ gbowó lórí ẹ̀. And those that are ready to even do it will say, after fasting now, won't get anything, but the people in authority will go to see the ó tẹ̀ game. dálẹ̀ lórúkọ Olúwa ni ó ti yàtọ̀ kì í ṣàwọn ọmọ ìjọ ló máa gbàwẹ̀ fún ohun ènìyàn Ọlọ́run ni Ọlọ́run nílò. It is not the people that will fast for the nation, but the nation needs the voice of God. bí ènìyàn Ọlọ́run bá wí pé ibi ìkórè kọjá ìgbàgbọ́ gbogbo a yóò sì rọ̀ mọ́ ibi náà yóò sì àpapọ̀ ọ̀ṣọ́fà láyé ẹ̀ nígbà tó fẹ́ ṣèdìbò ó ní ẹ fojú sí i gbogbo orí tó wí pé yóò pè yóò lọlẹ̀ nítorí ẹni tó yẹ kí Ọlọ́run gbé sípò ni ó gbèsè ó ní mo gba Ọlọ́run gbọ́ ó wà lórí àgánsù ní tirẹ̀ ó ní o wí pé kíjì kò dúró ó dúró mo wí pé ogun lọ́tún ló sì dúró kẹ̀kẹ́ ogun fi dúró ẹni tó jẹ tìlú òtún yóò bá dé síbẹ̀ àṣẹ lè yí láì Ọlọ́run kan
ó sì ti rí ni ṣùgbọ́n kò séèyàn ọlọ́run mélòó èèyàn owó ló kù gbogbo àwọn fi tara wàásù Jésù kì í ṣe wàásù láti mú ìgbàlà wá akọ́lẹ̀ lórúkọ ìgbàlà ni ìwàásù láti kówó jáde gbogbo ẹ̀ náà lọ́rùn rí yóò sì san lérè. The voice of God is what the nation needs. It needs the man of God to speak into the land that peace may reign. There was a time there was an election in Nigeria. They met Papa Shofar and he prayed and he said that every opposing parties or the power that be should rest, and the person that the Lord assigned to sit on the throne should be kept there. He authorized it and confirmed it that it came from the mouth of the Heavenly Father, and that the authority came from God, and so shall it be, and it was established. Hallelujah. Hallelujah. Ìbádásí látòkè wá. Àníyé èèyàn ló nílò ẹ̀. Divine. Mo sọ pé ẹni tá a bá tọ̀ lọ́kọ́ là ń tọ̀. Everyone needs divine intervention, but we're not meeting the right person. Bó bá sì lọ tọ̀ ẹni àjèjì lọ, kì í ṣe ohun tó burú náà, ohun tó ní ló fẹ́ pàdánù. Olúwa má jẹ́ ká pàdánù. And if you are going to meet the wrong person, it is not bad, but you are ready to lose what you have. Obìnrin kan rí i pé ìgbé ayé ọmọ nílé òun ó yọ ayé òun lẹ́nu. Àní Sátánì ń gbọ̀dọ̀ ọmọ wa. Ó wá lọ bá Jésù Mark orí keje. Ó wí fún Jésù ìpè. A woman discovered that Láti ẹsẹ̀ 25 lọ. the child has been possessed and troubling her life, and she went to meet Jesus. Nítorí obìnrin kan, ẹni tí obìnrin rẹ̀ kékeré ní ẹ̀mí àìmọ́. Ọmọbìnrin ẹ̀ kékeré ní ẹ̀mí àìmọ́. Gbúrò rẹ̀ ó wá. Ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ Jésù. Eléyìí sì ni obìnrin náà. Obìnrin náà kèfèrí ni kì í ṣọmọ Júù. Sírófóníkíà ní orílẹ̀-èdè rẹ̀. Bẹ́ẹ̀ni. Ó sì bẹ̀ kí òun kí ó lè kó lé ẹ̀mí èṣù náà jáde lára ọmọbìnrin rẹ̀. Ó wá bá Jésù pé jọ́ ẹ̀mí èṣù ti run ilé wa tán bá mi ṣe lé ẹ̀mí èṣù dá kó la nílé wa. The woman Dá sí ọ̀rọ̀ wa. Jesus Christ and said, I need divine intervention. There is a strange spirit in my family, and it's ruining the family. Please help us. Ṣùgbọ́n Jésù wí fún pé jẹ́ kí a kọ́ fi oúnjẹ tẹ́ àwọn ọmọ lọ́rùn náà. Bẹ́ẹ̀ni. Nítorí kò tọ́ láti mú oúnjẹ àwọn ọmọ kí a fi fún ajá. Ó sì dáhùn, ó sì wí fún pé. Obìnrin yẹn nígbàgbọ́ kan báyìí alẹ́ ni tó wá ìbádásí mo sọ pé ohun kan tó nílò ní kíni ìgbàgbọ́. Whoever needs divine intervention must have faith. Ó sì dáhùn sí ìfún pé. Ó wí pé. Bẹ́ẹ̀ ni Olúwa. Bẹ́ẹ̀ ni Olúwa. Ṣùgbọ́n àwọn ajá pàápàá máa jẹ èérún àwọn ọmọ lábẹ́ tábìlì. Ajá pàápàá ní èérún jẹ ní tábẹ́ tábìlì àwọn ọmọ. Ó sì fún pé. Ó wí pé. Nítorí ọ̀rọ̀ yìí. Nítorí ọ̀rọ̀ yìí. Máa lọ. Máa lọ. Ẹ̀mí èṣù náà ti jáde kúrò lára ọmọ rẹ. Ọ̀rọ̀ ti tán. Ó yá sọ. Gbogbo. Nígbà tí ó padà wá sí ilé rẹ̀, ó rí i pé ẹ̀mí èṣù náà ti jáde. Àní Jésù ní nítorí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìgbàgbọ́ yìí. Ǹjẹ́ wọ́n ní ọ̀rọ̀ ìgbàgbọ́ mọ́ sí ayé ẹ̀? Jesus Christ said, because of this word of faith, you are healed. Do you have faith? Ṣé ọ̀rọ̀ ìgbàgbọ́ kù lẹ́nu ẹ bó ti ń wo ayé ẹ̀? Ó tiẹ̀ ti sú mi, gbogbo ẹ̀ ló ti bàjẹ́ tán. Does your utterance show that you have faith? Níbo lèèyàn fẹ́ gbélé ìgbà nísìn? What ṣàyẹ̀yàn wá dàrú báyìí? call this that is happening to me? Obìnrin náà wí pé àní ajá máa jẹ ìrú tó mọ́ sábẹ́ tábìlì. Jésù wí pé irú ọ̀rọ̀ wo lèyí? The woman said, even the dogs feed from the crumbles that fall from the table. Mo ti sọ náà, why wọ́n ti jáde nídìí ẹ̀? As she said so, he said, as you have said so, the evil spirit has left your home. Ẹ rí i pé
obìnrin ò sọ fún Jésù pé ó tiẹ̀ ní kí n lọ mọ́mọ́ yẹn wá. The woman did not say, why did you ask me to go and bring the child? àbí kó fún Jésù pé ó yá dúró dè mí kí n lọ àbí wàá tẹ̀lé mi lọ wo ọmọ náà. Or follow me, kí lè jẹ́rìí pé tòótọ́ ti kú mi. that you may see the child and I will testify. nítorí ọ̀rọ̀ yìí ẹ̀mí búburú náà ti jáde. But Jesus said, because of the words, the evil spirit has left the child. kò sọ pé nítorí ọ̀rọ̀ yìí ẹ̀mí búburú náà yóò jáde. It didn't say, because of your words, the evil spirit will leave. nítorí ọ̀rọ̀ yìí ẹ̀mí búburú náà ti But jáde. it said, because of this word, the evil spirit has left. ó sì lọ. And it has gone. ó sì délé. And when she got home, ẹ̀mí náà ti sálọ. the spirit has left. ìgbàgbọ́ ẹ̀dá. In your faith, where is it? Èlíṣà sọ fún obìnrin kan pé kúrò nílùú o má jẹ́ kọ́ rí ẹbí o níwọ̀n ọdún bíi méje kan o kò sálọ kó tó dé wọ́n ti gbalẹ̀ wọ́n ti gbalẹ̀ wọ́n ti gba gbogbo nǹkan mọ́ lọ́wọ́ ọwọ́ bá kejì orí kẹjọ. The woman told Elijah, do not stay in this town for like 7 years. But before he came back, they've taken everything of his possession. Elisha sì fún obìnrin náà. ó wí fún obìnrin náà. Ọmọ ẹni tí ó sọ di àyè. ọmọ ẹni tó sọ jí pé. Wípé dìde. Sì lọ. Ìwọ àti ilé rẹ. Kí o sì ṣe àtìpó níbikíbi tí ìwọ bá lè ṣe àtìpó. Nítorí tí Olúwa pe ìyàn. Ọlọ́run ti gbé èèyàn sí ìlú yìí. Yóò sì mú pẹ̀lú ní ilẹ̀ ní ọdún méje. ọdún méje. Obìnrin náà sì dìde. obìnrin náà dìde. Ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run náà. Ó sì lọ pẹ̀lú ilé rẹ̀. ó lọ. Wọ́n sì ṣe àtìpó ní ilẹ̀ àwọn ará Filistia ní ọdún méje. Ó sì ṣe lẹ́yìn ọdún méje. Ní obìnrin náà padà bọ̀ láti ilẹ̀ àwọn ará Filistia. Òun sì jáde lọ láti ké pe ọba nítorí ilé rẹ̀ àti nítorí ilẹ̀ rẹ̀. nítorí ilé àti ilẹ̀ rẹ̀ wípé. Ọba sì ń bá Géásì ìránṣẹ́ ènìyàn Ọlọ́run náà sọ̀rọ̀. ọba wa ń bá Géásì sọ̀rọ̀ lọ́wọ́. Wípé. torí wọ́n ti gbalẹ̀ obìnrin náà Géásì wá ń sọ ìtàn àgbọ̀. Mo bẹ̀ ọ́. mo bẹ̀. Sọ gbogbo ohun ńlá tí Èlíṣà ti ṣe fún mi. sọ iṣẹ́ Èlíṣà fún mi kí n gbọ́. Ó sì ṣe bí ó ti ń rò fún ọba. ó ti ń sọ fún ọba. Bí ó ti sọ òkú kan di ààyè. ọbí ó sọ fún ọba bó ti sọ òkú ọmọ di ààyè. Sì kíyèsí obìnrin náà ẹni tí à ń sọ ọmọ rẹ̀ di ààyè ké pe ọba. obìnrin náà tí a sọ ọmọ ẹ̀ di ààyè wá ké pe ọba pé. Nítorí ilẹ̀ rẹ̀ àti nítorí ilé rẹ̀. ọba gbà mí o wọ́n ti gbalẹ̀ àti ilẹ̀ mi o. Géásì sì wí pé Olúwa mi ọba èyí ni obìnrin náà. obìnrin tí mò ń sọ̀rọ̀. èyí sì ni ọmọ rẹ̀ tí Èlíṣà sọ di ààyè. Nígbà tí ọba sì béèrè lọ́wọ́ obìnrin náà ó ròyìn fún un. Ọba sì yan ìwẹ̀fà kan fún un wípé mú ohun gbogbo tí í ṣe tirẹ̀ padà fún un. ẹ lọ dá gbogbo ìpín padà fún un. Àti gbogbo èrè oko láti ọjọ́ tí ó ti fi ilé sílẹ̀ títí di ìsinsìnyí. abẹ́rẹ́ wà lá. ọ̀rọ̀ kan náà ni lónìí níwájú Ọlọ́run ọ̀rọ̀ tó yẹ fún ìbádásí fún ayé ẹ̀ yóò bá ìpàdé. Today, the utterance for the Lord that will give you divine intervention will meet you at the point of your need. lónìí mo ti jókòó ní ìgbàgbọ́ tó fojú sọ́nà wo kí ni Ọlọ́run yóò ṣe. As you see, ohun tó bá ọ̀rọ̀ ẹ dọ́gba láti ṣe ẹ pé àti láti mú ayé ẹ padà sí dídára yóò tọ̀run wá yóò wá sórí ayé. Àmín Jésù Kristi. as you sit with faith, that which will give your life redemption through divine intervention will come upon your life. kìkì pé kò mú ìgbàgbọ́ dání. All you need is your faith. ẹni tó gbàgbọ́ ìwé mọ́ pé alábùkún fún ẹni tó gbàgbọ́ nítorí èyí gbogbo tá a sọ fún yóò ṣẹ. The Bible said, blessed is he who have faith, because everything that is proclaimed into his life shall come to pass. nítorí náà ọmọ ìyá mi kò sí ohun tó kù tó lè sọnù tàbí ohun tó kù tá a lè lọ́gbà lọ́wọ́ ẹ̀ bí o bá ti mú ìgbàgbọ́ dání ohun Olúwa yóò dá padà fún. Whatever that has been taken or stolen from you, the minute you come with your faith, the voice of God will return them to you. bí o ti jókòó ní ìgbàgbọ́ mo wí lórúkọ Jésù pé ohunkóhun gbogbo ìpín gbogbo tí ayé gbà ìbáṣe ọkọ ìbáṣe ọmọ
ìbá ṣe àlàáfíà, ìbá ṣe ìlera, ìbá ṣe ìfọ̀kànbalẹ̀ tí a ti fi pápá kó nínú ayé ẹ lónìí kó di dídá padà. Àmín lórúkọ Jésù Kristi. Every good thing, be it your husband, your wife, your prosperity, your success, whatever it is that the enemies have taken away from you, including your inheritance, the Lord will return them unto you. Amen. Gbogbo ìpín ẹtí ènìyàn ti pín tá ti fàya. Yorùbá pé wọ́n pín aṣọ mi láàrin ara wọn, wọ́n ṣẹ́ kèké láṣọ ìlẹ́kì mi. Gbogbo ìpín tí a ti pín, tí àwọn ọ̀dà ìpín a ti pín, wọ́n lè ti pín àgọ́ ara ẹ̀, wọ́n lè ti pín ìbùkún ẹ̀, wọ́n lè ti pín ẹwà ẹ̀, wọ́n lè ti pín ilẹ̀ ìní ẹ̀. Ohunkóhun tá a pín nínú ayé ẹ̀ nípa ìgbàgbọ́ fún ìbádásí lónìí lábẹ́ àṣàgbá Ọlọ́run mo wí pé lónìí kò ní kíkójọ. Àmín lórúkọ Jésù Kristi. Àmín. Everything that has been dispersed in your life, the man of God is proclaiming to your life that today they are restored. Amen. Jesus. Àwọn ohun tó ti kú tí ọwọ́ ajúnilọ́ fọwọ́ bà, tí ọwọ́ àwọn alágbára tó ga jù ẹ́ tí wọ́n fi ipá jọba lórí ayé ẹ̀ tí wọ́n fọwọ́ kàn nínú àgọ́ ara ẹ̀, nínú ẹ̀jẹ̀ látòdì àtẹlẹsẹ̀, nínú ayé ẹ̀, nínú iṣẹ́ ẹ̀, nínú ilé ẹ̀, ohunkóhun tá a sọ dòkú àní lábẹ́ òun bí mo ti ń sọ lọ́wọ́lọ́wọ́ nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run mo wí pé kó di àyè. Àmín lórúkọ Jésù Kristi. Everything that been made dead in your life or your body, as the man of God is speaking, he said, it shall be turned alive. Amen. Mo bá ọ gbọ́ tọkàntọkàn. Mo bá ọ gbọ́. Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn. Mo gbà ọ́ gbọ́ òun. Jókòó. Mo gbà ọ́ gbọ́ Olúọ̀run. Mo gbà ọ́ gbọ́ òun. Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn. Mo bá ọ gbọ́ o. Ìrànlọ́gbọ́ ti Èlíṣà, ìrànlọ́gbọ́ ti Hánà, ìrànlọ́gbọ́ ti Abraham, ìrànlọ́gbọ́ ti Nebukadnezari tó yí padà sí ọ. Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn. Mo gbà ọ́ gbọ́ o. Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn. Mo gbà ọ́ gbọ́ o. Nínú ọkàn ẹ, In your mind, máa wò ó kí ló sọnù. check what is it that is missing. Mú ìgbàgbọ́ lọ sórí ohun tó sọnù nínú ayé ẹ. With faith, Ní ìrìn àjò ẹ nínú iṣẹ́ ẹ. check that which you lost. Nítorí ìbádásí dé lónìí. Because divine intervention has A ó sì come. dá sí látọ̀run. And Yóò sì di ṣíṣe. amen. You shall be restored Wò ó níwájú Ọlọ́run. before God. Ẹni tó dá ẹ pé tó sì dá ẹ dára, ó wà níhìn láti ṣètò ohun tó ti sọnù, ohun tó ti dojú, ohun tó ti bàjẹ́, àní kó lè mú bọ̀ sípò nípa ìbádásí. He who created you is here today, and he wants to make a divine intervention in your life. Everything that has been lost, everything that has been destroyed, he wants to restore them. Wò ó nínú ẹ. Check within you. Nítorí ọwọ́ Ọlọ́run jáde láti dá sí i, ohun ẹ̀ sì ń jáde tọ̀ ọ́.
The mo ti hands fi ìgbàgbọ́ wò. of the Lord have been stretched for divine intervention. Come with faith. Iṣẹ́ àtètèkọ́ṣe òun náà ló fẹ́ ṣe lónìí. He wants to do that work of creation. Jésù kò sọ̀rọ̀ kan fún afọ́jú náà bí kò ṣe pé lọ́wọ́ ẹ̀. Jesus Kò Christ gbé ríran, ó gbé lọ́wọ́ ẹ̀. nothing else to the blind man but to go and bathe. Ohun ẹ̀ fẹ́ jáde lórí ọ̀rọ̀ tó mú dání àti àwọn ọ̀rọ̀ ìgbàgbọ́ tó gbé síwájú ẹ̀. Nítorí àkókò àti ìbánidásí dé. Want to come upon your utterances that you have laid before him in faith, because the time of divine intervention has come. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ìrẹ ọba ayérayé. Lẹ́yìn ìsọjí ìgbà díẹ̀, adẹ́tẹ̀ náà wá owó ìpè bí rẹ̀ bá fẹ́, ìrẹ́ lè sọ ní tèmi mọ́. Ọlọ́run ọ̀ṣọ́fà. Jẹ́ kí ìfẹ́ rẹ kó wá sórí ayé àwọn ọmọ rẹ. Àmín lórúkọ Jésù Kristi. Àní kí gbogbo tó gbé kalẹ̀ nípa ìgbàgbọ́ kó bá ọwọ́ rẹ pàdé. Àmín lórúkọ Jésù Kristi. Jẹ́ kí ohùn rẹ ṣiṣẹ́ ọwọ́ rẹ nínú ayé wọn. Àmín lórúkọ Jésù Kristi. Kí ìyípadà kó bá ayé wa pátápátá. Àmín lórúkọ Jésù Kristi. Àní lónìí àti látòní lọ ká di òmìnira. Àmín lórúkọ Ṣé Jésù ká Kristi. yìn ọ́ Àmín láé Jésù Kristi. àti láéláé. Àmín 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 lórúkọ Jésù Kristi. Káàdì àdúrà tí ó lọ. Báwo ti bẹ̀ náà kí a bọ̀wọ̀ fún orúkọ náà, kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tirẹ̀ ní ká ṣe láyé bí wọ́n ti ṣe ní ọ̀run. Orí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé àmín. Àlàáfíà fún ọ yá ẹ jẹ́ ká máa pè wọ́n kó lè ṣe tèmi. Wọ́n kò lè ṣe tèmi. Kò lè bá mi ṣe o. Wọ́n kò lè ṣe tèmi. Olúwa. Wọ́n kò lè ṣe tèmi. Yeah.
méjì mélòó mẹ́ta ó dà ìrọ̀ yìí tó ń wáyé tó yàtọ̀ ó dà èmi á mú díẹ̀ ọ̀gá jíjẹ́ á mú díẹ̀ alàgbà yẹn á mú díẹ̀ àgbẹ̀ tó kù fóbìnrin yẹn ṣó ti dọ́gba báwo ni nípa ètò ń wọ̀ yẹn. káfí òkú kan pa ẹni méjì ó yẹ wá. ó yẹ wá ká fọpẹ́ fún ọba Olúwa. Hallelujah, hallelujah. Bẹ́ẹ̀ kọ́ là ń pọ̀ sí ẹ ṣéjọ àgbà níbí ẹ má sọ níjọ ọmọ wẹrẹ o ẹ jọ o ṣẹlẹ̀ bó ṣe ń kọ́ ó yẹ wá ká fọpẹ́ fún ọba Olúwa ẹ jẹ́ ká wá fọpẹ́ fún. kì í ṣe ìtọ́ fi ṣe rẹ́kọ̀dì lẹ́tún padà sí fẹ́ǹsì yẹn ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ rẹ́kọ̀dì yẹn ó bá ẹ̀sìn nílẹ̀ ó yẹ wá. Ó yẹ wá ká fọpẹ́ fún ọba Olúwa. Ẹ jẹ́ ká wá fọpẹ́ fún Olúwa. Ìrọ̀lẹ́ wọ́n dúpẹ́ lórí ògùn wọ́n dúpẹ́. Ẹ jẹ́ ká wá lọ dúpẹ́. Hallelujah s'Olúwa. Ẹ jẹ́ ká yìn Olúwa. Yehova, Jésù Kristi, n'ákàlẹ̀ mímọ́, bàbá àti ọlọ́run wa, àtòkìjọba ìyanu, adúpẹ́dúpẹ́ níbi tó ọ̀nà wà lọ́wọ́ dé, bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gbà yín wa. Oníkọ̀ọ̀kan tó wá bílẹ̀ ní ibùdó tó wá ọ̀mù wọlé bàbá, òdìgbà lọ́wọ́ wa, àbà wà kalẹ̀, ń wòye ọdún tó ń bọ̀ àdùn jẹ́dẹ́ yìí wa, á ràn wá lọ́wọ́, wá sì wá ń ṣó, má padà lẹ́yìn wa, orúkọ Jésù sì lù wá. àdúrà tí Olúwa. Bàbá àti ìbẹ̀rẹ̀ ní ọ̀run, kí wọ́n bọ̀ fún orúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ ti ẹni ká ṣe láyé, bí wọ́n ti ń ṣe lé ọ̀run, fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ìdílé àwọn tó ṣẹ̀ wá, má kàn wá sí ní ìdẹ̀wò, gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé àmín. Gloria. Jésù Kristo Olúwa wa, ìfẹ́bọ̀ tí Ọlọ́run, ìdàpọ̀ tí ẹ̀mí mímọ́, ó bà lé wa. Àmín Jésù Kristi. Kó ṣíji bò wá. Àmín Jésù Kristi. Àtètèkọ́ṣe ní ẹ̀mí Ọlọ́run rà bàbà lórí omi. Ìyè wọ inú omi. Ó dá sí ọ̀rọ̀ ayé tó rí júùjù. Lónìí, a rí ìpín omi gbà nínú ètò tí fi agbára ọ̀rọ̀ rẹ rìn nínú ẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ ayé wa kó gba ìdásí. Àmín Jésù Kristi. Nípa ìbádásí látòkè
dá wa nídìí. Àmín Jésù Kristi. Ṣe wáyẹ. Àmín Jésù Kristi. Ká di àjogún. Àmín Jésù Kristi. Kí ìpín gbogbo tó ń bọ́ sọnù kó di kíkó. Àmín lórúkọ Jésù Kristi. À ń lọ ní ìrìn àjò ìkórè. Ṣé ìrìn àjò náà dára? Àmín Jésù Kristi. Nígbà tá a ó ṣọdún yìí, ayọ̀ wa kó kún. Àmín lórúkọ Jésù Kristi. Nígbà tí ó dàmọ́dún, ọpẹ́ wa kó pọ̀ jù. Àmín Jésù Kristi. Bá wa ṣe bẹ́ẹ̀. Àmín. Lórúkọ Jésù Kristu lọ́wọ́. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ̀yẹ fún Jésù. Hallelujah, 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 hallelujah.